Sátẹ̀lé rẹ ni. Ṣùgbọ́n ìkìlọ̀ kan wà ń bẹ̀ o. A ò gbọdọ̀ sílò. Sílò kẹ̀ bàbá. Ṣé mo gbà tí mo ti ń wá ọmọkùnrin yẹn kiri? Tí ẹ bá. Ẹ ṣé bàbá má jẹ̀ máa rí yín. Ẹ ṣé o. Think say you dey wise. Okay. You are a mu. And who can say He shock you. Fine, go on. Fine. Orogo. Yeah. Why are you running? Why running? Why running? Why running? Why running? Why running? Why? Nífẹ̀ẹ́. Yeah. Ọmọdé ti ṣògùn lò. Ewu bàbá ibi tá tiẹ̀ bá dé ti dà. Ṣé ẹ gbọ́? Èmi ò lọlé mọ́ ibi mo fẹ́ máa gbé. Wọ́n fẹ́ máa gbé bí? O ò lè gbé bí. Kí là wá ṣe sọ̀rọ̀ ọmọdé yìí o? Àfin. Bó bá jẹ́ àfin náà lórí, àfin ò ń ṣèyàn ni. Bàbá. There is God o. Irú àlàbùrúkú olélé. Nǹkan tí bàbá dẹ̀ fún mi ì sí ìlú nínú tí wọ́n àfikẹ́. Bàbá fún mi ì sí ìlú. Àbí irú kí ni gbogbo lè? Tani.